reading News is always on the go, and we get the stories firsthand as they happen, where they happen. We bring the information to you undiluted, verified, accurate, balanced, and without bias. Told from the human angle perspective. We interview the actors and the experts. All facts laid bare. From Nigeria to the rest of the globe, we deliver the news on time and in time. This is News Express on Adami Mogo 93.1 FM. Lekki, Lagos. News Express this evening. Lagos government reshuttles commencement of Eko Bridge rehabilitation to May 19. Court admits statement of alleged coup plotters as exhibits. Borno government assures repentant terrorists will not pick up arms after swearing with Quran. Good evening and welcome to News Express on Adami Mogo 93.1 FM Lagos. A blend of national, local, political, international, sports and entertainment news. I am Ogboi Mark. And now the news in detail. We'll begin from home. The Lagos State government says a temporary closure of Eko Bridge for rehabilitation works has been rescheduled to commence on May 19th. The Federal Road Safety Corps FRSC Lagos Corps Commander Kehinde Amzat said the planned closure earlier proposed to take effect on May 11th was rescheduled following implementation modalities and public safety considerations jointly reviewed between FRSC and the Federal Controller of the Work, Olufemi Dari. Amzat urged all road users to exercise patience, adhere strictly to traffic laws, and comply with diversion signs that would be put in place. He added that to ensure minimal disruption and maintain order, FRSC personnel, in collaboration with other traffic management agencies, would be deployed strategically across affected routes to ensure smooth traffic flow and public safety. And taking on some legal matters, the Federal High Court in Abuja has commenced a trial within trial in the ongoing prosecution of 6 persons accused of plotting to overthrow the government of President Bola Tinubu. The trial within trials aimed at determining whether statements allegedly made by the defendant to military investigators were obtained voluntarily or under duress, coercion, torture, or inducement as alleged by the defense. At the commencement proceedings, the trial judge, Justice Joyce Abdul-Malik, cautioned parties to restrict themselves strictly to issues relating to voluntariness of the statement and avoid delving into substantive matters already pending in the main trial. Following the conclusions of proceedings, the court adjourned the matter till May 13th for continuation of the trial within trial. Taking it back to the metropolis on health matters, the Lagos State government has reiterated its commitment to curbing the challenges of brain drain in the healthcare sector and facilitate brain gain through improved welfare infrastructure and condition of living wages for doctors and healthcare workers in the state. Commissioner for Health, Professor Akin Abayomi, made the disclosure during the 2026 ministerial press briefing to commemorate the 7th anniversary of the administration of Governor Babajide Sanwo-Olu and Deputy Dr. Obafemi Amzat.
Abayomi said the state requires an additional 33,000 health personnel to bridge manpower gaps in the health sector, describing the shortage of healthcare personnel as part of a broader global workforce crisis affecting many countries. To tackle brain drain, he said the government is implementing healthcare financing reforms, improving welfare and living conditions for medical personnel, and creating pathways for Nigerian doctors in the diaspora to return home. Meanwhile, the president of the National Association of Nigerian Nurses and Midwives, Haruna Maman, has raised an alarm over the growing migration of Nigerian nurses abroad, warning that the trend is threatening the country's already fragile healthcare system. Maman, speaking in Abuja during the 2026 International Nurses Day celebration, lamented that about 16,000 Nigerian nurses have migrated to the United Kingdom alone as of 2025 in search of better opportunities. Maman, president, attributed the mass migration to poor remuneration, harsh working conditions, insecurity, lack of career progression, and limited job opportunities. He urged the federal government and relevant stakeholders to urgently address the conditions driving health professionals out of Nigeria, warning that failure to act could further endanger the nation's healthcare delivery system. And away from healthcare to telecommunications, the president of the Association of Telecommunications Companies of Nigeria, Tony Omekbere, has assured Nigerians that the persistent network irregularities affecting telecommunications will not persist this year. Omekbere, speaking in a televised interview, noted that efforts are being made with regulators and other bodies to address the network challenges. You know that data is validating that regulation to that effect from NCC. What happens is that once you renew your subscription, your existing data gets added up to your new data. So I'm not sure that is totally accurate in terms of data is not expired. But what happens is that once you renew your, I would just like to assure everyone, it's in no operator's best interest to provide poor service. No operator wakes up in the morning to provide a service and resting and saying that, oh, my service is poor, and they sit down and relax. It's not in anybody's interest. Definitely not the operator, definitely not the system, even the ecosystem, definitely not the industry. So everybody is challenged by these problems, and all hands are on deck to solve these challenges. And things are already being done, like I said. He gave the assurance following pressure from the federal government on telecommunications operators to improve service quality across Nigeria, warning that subscribers must begin to experience better connectivity and value for money. Addressing the issue of data subscription renewal, Mwekbere said existing data is added to new data subscription, stating that data does not expire. That data is validating that regulation to that effect from NCC. What happens is that once you renew your subscription, your existing data gets added up to your new data. So I'm not sure that is totally accurate in terms of data is not expired. But what happens is that once you renew your subscription, your data gets added on to your new subscription. He urged members of the public to collectively protect telecom infrastructure by reporting any form of vandalism of these structures. And on politics, former Vice President Atiku Abubakar criticized the Tinubu administration over the death of former House of Representatives member Abba Anas Adamu in the hands of bandits, saying it exposes the government's failure to protect lives. Adamu was reportedly abducted by bandits along the Kaduna-Abuja highway on May 3, 2026, and died in captivity 9 days later, despite desperate effort by his family to secure his release. Atiku said in a statement issued through his senior special assistant in public communication, Frank Shaibu, stating that insecurity under the current administration has crossed from crisis into routine.
He pointed out that the Abuja-Kaduna corridor had remained a notorious theater of terror despite repeated government promises, security budgets running into trillions of naira, and endless propaganda about progress. And now, former Minister of Power Adebayo Adelabu has officially declared his ambition to contest the governorship position in Oyo State under the All Progressives Congress in the 2027 general election. Adelabu, speaking in Ibadan, the state capital, pledged to reposition the state's economy and ensure massive job creation. This while Minister of Power said that the declaration marks the beginning of a movement to restore, rebuild, reposition and reclaim Oyo State for genuine progress, prosperity and people-centered governance. Has said that his development blueprint tagged Oyo Rebirth Agenda will feature effective local government administration and grassroots development, modern security architecture and public safety, and an agricultural revolution. Looking at education, the Ebonyi State government has inaugurated a task force and monitoring team to oversee activities during the ongoing West African Senior School Certificate examination across the state. The Commissioner for Education, Dr. Donatus Chukwuma, who inaugurated the committee, said they will monitor students, principals and other stakeholders involved in the conduct of the examination to ensure strict compliance with examination guidelines. He charged members of the team to uphold the integrity of the state and the Ministry of Education by maintaining zero tolerance for examination malpractice. Dr. Chukwuma warned officials against compromising standards through bribery or negligence, stressing that all monitoring activities must align with WAEC regulations and government policies. Touching down at security, the Borno State government says the swearing by Quran of repentant terrorists is a strong strategy to prevent them from taking up arms again. The State Commissioner of Women Affairs and Social Development, Zuwaira Gambo, stated this in a televised interview while addressing concerns that many repentant terrorists reintegrated into the society will go back into terrorism. When they come to us, through all the processes, through the Borno model, the last thing they do is they take oath with the Quran. And once you swear with the Quran, you know the implication. People assume that they go back to the bush. Well, they may, but they are dead on arrival. So it's not even about whether they are satisfied or whether we trust them or not. The law of the jungle takes care of that. The moment you step out and you surrender to a constituted authority, you become an infidel. Challenge, of course, it has to do with funding, because you bring a lot of people on board. How are you going to feed them? How are you going to clothe them? How are you going to provide them with the necessary access to education? The Commissioner highlighted that key challenges, including finance, have been affecting the smooth running of the program. The recent graduation and reintegration of 744 former terrorists under the federal government de-radicalization, rehabilitation and reintegration program, Operation Safe Corridor, were drawn largely from conflict-affected states from Borno State, while others came from Adamawa, Yobe, Kano and several other states across the country. Coming up on News Express and Sports, Nigeria to host CAF Ordinary Congress 2026 CAF Awards. On entertainment, Nollywood filmmaker Genevieve Naji to feature a new international thriller titled Wahala. To stay with us. You can listen
Listen to Adami Mogo 93.1 FM from any part of the world. Download the Adami Mogo 931 FM app from Google Play Store and Radio Garden. And follow us on Adami Mogo 93.1 FM on Facebook, Twitter, and Instagram. If you have eyewitness stories or exclusive to share, contact the Adami Mogo FM newsroom via mail at newsroom@adamimogofm.com. Or you can dial 070-634-03583. You can dial 090-319-69629. Adami Mogo 93.1 FM Lagos, voice of the light. Thank you for staying tuned now to the rest of the news. On Global Express, Yoweri Museveni has been sworn in for his 7th term as president of Uganda at the Kololo Independence Grounds in Kampala, following his victory in the January 2026 elections. Recall Museveni won with 71.65% of the vote, defeating his main challenger, 43-year-old Bobi Wine, who received 24.72% of the vote. The 81-year-old leader took his oath for another 5-year term, continuing his tenure as one of Africa's longest-serving leaders. And on Sport Express, Nigeria is set to host the 2026 Confederation African Football CAF Award Ceremony and the 48th CAF Ordinary General Assembly. The CAF General Assembly will hold in October this year, while the CAF Award is slated for December. President Bola Tinubu made the announcement during a meeting with CAF President Dr. Patrice Motsepe at the ongoing Africa Forward Summit in Nairobi, Kenya. Morocco hosted the last 3 editions of the CAF Awards. CAF's 54 member associations, representatives from the 6 zonal unions and senior football officials from across the continent will participate in the Ordinary Congress. And still on Sport Express, Barcelona coach Hansi Flick has confirmed that he has signed a new 2-year contract with an option for a 3rd season, days after securing a 2nd consecutive La Liga title with the Catalan club. The 61-year-old German wrapped up his 2nd Spanish league crown with Barcelona on Sunday by overseeing a 2-0 victory over arch rivals Real Madrid at the Camp Nou. Flick added that his first goal after securing the contract extension was to take Barcelona beyond the century mark of points in the league this season. Flick joined Barcelona in the summer of 2024 and in 2 seasons at the club has won 2 La Liga titles, 1 Copa del Rey and 2 Spanish Super Cups. And on Entertainment Express this evening, Nollywood filmmaker Genevieve Naji is set to make her return to the screen in Wahala, a new drama series produced by BBC Studios. The 6-part thriller adapted from Wahala by BAFTA-nominated writer Theresa Ikoko will stream on BBC iPlayer and air on BBC One. Based on Nikki May's debut novel, the series follows 4 Nigerian British women navigating friendship, careers, love and family in present-day London while confronting dark secrets from their past. The female-led cast also features Adelayo Adedayo, Deborah Ayorinde, Kush Jumbo and Susan Wokoma. The project marks one of Nadia's major acting return in recent years, following the release of Lionheart, her directorial debut, which premiered internationally in 2018 and later streamed on Netflix in January 2019. Still on Entertainment Express, Nigerian music executive Don Jazzy has denied allegations that his record label, Maven Records, prioritizes some artists over others in terms of promotion and other opportunities. Speaking in a recent episode of the Curatorium podcast, the music producer said it made no sense that the record label would invest in an artist and ignore the artist in the bid to promote another. He claimed that the artists who are not making waves and releasing few songs in Maven are responsible for their decisions and not the record label. He also claimed that imposter syndrome and overthinking are responsible for the allegations of neglect by artists who assume their colleagues are treated better.
As we conclude News Express on our Damimogo 93.1 FM this evening, here's a recap of the biggest stories. We told you Lagos State government said a temporary closure of Ogboi Bridge for rehabilitation works has been rescheduled to commence on May 19th. We also told the federal government in Abuja has commenced a trial within trial in the ongoing prosecution of 6 persons accused of plotting to overthrow the government of President Bola Tinubu. It was also in the news the Borno State government affirmed that the swearing by the Quran of repentant terrorists is a strong strategy to prevent them from taking up arms again. And that's the size of our package this evening on News Express on our Damimogo 93.1 FM Lagos. On behalf of the production team, I am Ogboi Mark. Good evening. See why KTY so yesterday. Which kind of be this? When this Nigeria won't vote, see how should just scatter. All my wife don't turn brown. God, I beg. You vote last election. You vote. Vote asal. You know as I did be now. You know street. No man know what time no day now. Vote asal. Say country they need to. Hey, if I know vote, I not get to power. Your voice is now your power. I want to cock yourself. Sell your vote, just sell your future, but sell your birthright. How much divide them by 4 years? How much that? Your vote and your power. Blue door. Make we choose leaders wey sabi. Your PVC, your future. No waste time. No sell your vote. Àsìkò ìròyìn ti tó, bóyá ẹ jẹ́ ká jọ̀bọ̀, lórílẹ̀ lálejò bóyá, lọ́mọdé lágbà, ẹ mú kalẹ̀ owó, ẹ mú kalẹ̀ ọmọ. Ìròyìn tó jẹ́ ojúlówó rédíò yìí lẹ ti máa gbọ́, 93.1 FM ìkànnì tó tayọ, Lekki la máa fi kalẹ̀ sí nígboro Èkó, Adámímọ́kù FM bóyá. ẹ kú ìrọ̀lẹ́ àkótán ìròyìn náà ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì Adámímọ́gò 93.1 FM Ọláolúwa Abímbọ́lá lórúkọ mi. Ṣáájú ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà fún tìrọ̀lẹ́ òní. Ìjọba ìpínlẹ̀ Èkó sún àtúnṣe afárá Èkó síwájú di ọjọ́ 19 inú oṣù karùn-ún ọdún yìí.
ilé ẹjọ́ gba àkọsílẹ̀ àwọn àdìtẹ̀ gbàjọba tọ́wọ́ òfin tẹ̀ gẹ́gẹ́ bí àfihàn nílé ẹjọ́. ìjọba ìpínlẹ̀ Borno ṣe ìdánilójú wípé àwọn agbésùnmọ̀mí tí wọ́n di àtúnbí ò ní gbé ohun ìjà ìṣekúpani mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe ìbúra fún wọn pẹ̀lú Kùránì. ẹ jẹ́ ká tẹ́tí gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ fún tìrọ̀lẹ́ òní. ìròyìn ìpínlẹ̀ Èkó náà ni màá fi bẹ̀rẹ̀ nínú àkótán ìròyìn tìrọ̀lẹ́ òní èyí tí ó ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti fi ọ̀rọ̀ léde báyìí wípé agbègbè tí ń ṣe ti afárá tó jẹ́ ti ìlú Èkó èyí tí ṣe Èkó bridge náà ni àwọn ti fẹ́ láǹfààní àti ṣe bẹ́ẹ̀ tí àwọn agbọn ibìkan pàmbẹ̀ o láti ṣe àtúntò tó ń ti àtúnṣe èyí tó yẹ kí wọ́n ṣe látàrí bí afárá ọ̀hún bó ṣe nílò àwọn àtúntò kan. wàyí náà ni ròyìn ọ̀hún ṣàlàyé fún tìrọ̀lẹ́ òní wípé àwọn àtúntò ọ̀hún ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sún síwájú báyìí o tí wọ́n sì ní iṣẹ́ ó bẹ̀rẹ̀ lónìí pẹrẹwu bó bá ti di ọjọ́ 19 inú oṣù karùn-ún tá a wà nínú èyí ọdún tá a wà nínú èyí gangan gẹ́gẹ́ bí wọ́n ti fi léde pé àwọn àjọ yìí tó ń rí sí ọ̀rọ̀ ti ojú òpópó lábẹ́ àkóso Federal Road Safety Corps FRSC tẹ̀ka ti ìpínlẹ̀ Èkó adarí gbòógì fún àjọ yìí Kẹ́hìndé Hamzat náà ló fi ọ̀rọ̀ léde báyìí látàrí èròǹgbà títí afárá ti ṣe ti Èkó ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé síwájú wípé lásìkò yìí náà ni wọ́n ti ní léròǹgbà wípé afárá ti ṣe ti Èkó ọ̀hún iná làwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ lónìí pẹrẹwu bó bá ti di ọjọ́ 11 inú oṣù tá a wà nínú èyí ọdún 2026 tá a wà nínú èyí gan-an ṣùgbọ́n kó tó wá di wípé wọ́n tún ṣe ìtẹ̀síwájú tó ń ti ìsúnsíwájú àsìkò tí wọ́n mọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní agbègbè tí ń ṣe ti afárá tí ń ṣe ti Èkó ọ̀hún lónìí mọ̀nà wá wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé tó ń ti àwọn àgbéyẹ̀wò tí wọ́n gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ àtúnṣe ti afárá ti Èkó ọ̀hún ọ̀nà ló fà á tí wọ́n fi sún àtúntò ọ̀hún sí eléyìí tí ń ṣe ọjọ́ 19 inú oṣù tá a wà nínú ẹ̀ lọ́dún tá a wà nínú ìgàn náà látàrí bí wọ́n ṣe ní àgbéyẹ̀wò ọ̀hún náà ló ní ṣe pẹ̀lú àjọ tí ń ṣe ti ẹ̀ka ojú pópó nípínlẹ̀ Èkó àti àjọ tí ń rí sí ọ̀rọ̀ ti iṣẹ́ ṣíṣe ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí adarí wọn gbòógì Olúfẹ́mi Dáre báwọn náà ṣe láǹfààní àti fi ọwọ́ léde wàyí náà ni Hamzat ló rọ gbogbo àwọn tí ń lo agbègbè ọ̀hún pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ sí mẹ̀dọ̀ kan sì ṣe sùúrù náà o gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́ kí wọ́n tẹ̀ lófin ojú pópó lásìkò yìí láti lọ gba àwọn ibi tó yẹ kí wọ́n gbà bí àtúnṣe bá ti ṣe bẹ́ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lónìí pẹrẹwu lọ́rọ̀ ti afárá ti ẹlẹ́sẹ̀ ọ̀hún. ilé-ẹjọ́ gíga èyí tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ báyìí èyí tí wọ́n ní ó ń lọ lọ́wọ́ látàrí bí àwọn èèyàn 6 kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fura sí tó sì jẹ́ pé òfin mú wọn ò wípé wọ́n gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí wọ́n ní àwọn afurasí 6 ọ̀hún tí wọ́n sì lùgbàdì òfin náà ni wọ́n ń ṣe ìjẹ́jọ́ wọn lọ́wọ́ báyìí ní ìlú Àbújá látàrí bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ ohun tí wọ́n rí lọ́bẹ̀ gan tí wọ́n fi wàrú ọwọ́ ní pàtó wàyí náà ni ìgbẹ́jọ́ ọ̀hún tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí onídàájọ́ àgbà Justice Joyce Abdulmalik gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé pé àti àwọn tí ń ṣe ti ẹ̀ka méjèèjì tí ọ̀rọ̀ kan tí ń ṣe ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí àti àwọn tí wọ́n gbìyànjú láti dìtẹ̀gbà ìjọba láwọn mẹ́fẹ̀ẹ̀fọ̀ wọn ò wípé ìgbẹ́jọ́ sì ń ṣe bẹ́ẹ̀ lọ lọ́wọ́ látàrí àwọn àkọsílẹ̀ yìí tí àwọn afurasí ọ̀hún tí wọ́n ṣe látàrí oríṣiríṣi àwọn ìbéèrè èyí tí wọ́n béèrè lọ́wọ́ wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pọ̀tọ̀ fún wọn lẹ̀ níwàyí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ìròyìn tún ṣàlàyé pé ó tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí adájọ́ àgbà ọ̀hún onídàájọ́ Joyce Abdulmalik bó ṣe fi ọ̀rọ̀ léde tó sì ṣàlàyé pé ẹjọ́ tún máa tẹ̀síwájú nílé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìsúnsíwájú ẹjọ́ ọ̀hún sí eléyìí tí ń ṣe ọjọ́ 13 inú oṣù karùn-ún ọdún 2026 tí wọ́n sì ní ìgbẹ́jọ́ ọ̀hún náà ní ó máa tẹ̀síwájú láti mọ gbogbo ibi tí ọ̀rọ̀ náà bí ó bá fèsì látàrí ìdìtẹ̀gbàjọba tí wọ́n ní ó jẹ́ èyí tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá gbòǹgbò tó símọ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fọ̀ ọ̀hún lórí
wàyí náà ni adájọ́ àgbà wọn tún ṣàlàyé pé àwọn ẹ̀rí èyí tí wọ́n fi sílẹ̀ níwájú ẹjọ́ náà ń làwọn ti ń gbìyànjú láti ṣe àfihàn báyìí lọ́tún àti lósì tó sì jẹ́ pé ìgbẹ́jọ́ ọ̀hún yóò tún tẹ̀síwájú bó bá ti di ọjọ́ 13 inú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. ìjọba ìpínlẹ̀ èkó náà ni àwọn náà tún fi ọ̀rọ̀ léde fún ti ìrọ̀lẹ́ òní gẹ́gẹ́ bí àkótán ìròyìn bó ṣe ń ṣàlàyé ẹ̀ wípé àwọn ò rí dájú pé àwọn wá gbo dẹ́kun sí gbogbo àwọn ìpèníjà èyí tí ó ń ṣe bẹ́ẹ̀ lọ lọ́wọ́ lẹ́ka ti ètò ìlera ní ìpínlẹ̀ èkó gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé pé ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ yìí tó ń ti orílẹ̀-èdè nàìjíríà ó jẹ́ ẹ̀ka kan gbòógì èyí tó jẹ́ pé ó nílò àtúntò lọ́pọ̀lọpọ̀ tó sì jẹ́ pé yóò lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe òṣìṣẹ́ ní ìpínlẹ̀ èkó tó jẹ́ ti elétò ìlera kí wọ́n lè fọkàn balẹ̀ lórí iṣẹ́ wọn èyí tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ èkó gẹ́gẹ́ bí wọ́n ti fi léde tẹ̀síwájú kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ ti ètò ìlera ní ìpínlẹ̀ èkó ọ̀jọ̀gbọ́n akin àbáyọ̀mí wọ́n lò náà ló fi ọ̀rọ̀ léde tó sì ń ṣàlàyé wípé látàrí ìpàdé kan èyí tó wáyé náà làwọn fi láǹfààní àti jọ ṣe ìdúnàdúrà tó ń ti sọ̀rọ̀ papọ̀ èyí tó sì jẹ́ pé ìpàdé ọ̀hún náà ní í ṣe ti bí ẹlẹ́ẹ̀kejì ọ̀hún tí wọ́n ti láǹfààní àtijọ́ ṣe pọ̀ lábẹ́ àkóso ti ìjọba ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ èkó gómìnà babájídé sanwó-olú àti igbákejì wọn èèyàn dókítà ọbáfẹ́mi hamzat àbáyọ̀mí gẹ́gẹ́ bí ṣíṣe àgbàlagbà tó jẹ́ ẹ̀sẹ́bì lórí ọ̀rọ̀ ti ètò ìlera tí ṣe kọmíṣánná lórí ọ̀rọ̀ ètò ìlera ti ìpínlẹ̀ èkó ló ti ṣàlàyé wípé báyìí náà làwọn ti ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti tún ṣe ìsúnsíwájú tó ń ti fífẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti elétò ìlera ní ìpínlẹ̀ èkó sí abala tigun èyí tí yóò máa ṣe ìwúlò fún àwọn olùgbé ìpínlẹ̀ èkó pàápàá lórí ọ̀rọ̀ ti ètò ìlera ti ìpínlẹ̀ yìí wàyí náà ni wọ́n tún ṣàlàyé pé àwọn tún ti ń gbìyànjú báyìí láti béèrè fún àwọn tí ń ṣe òṣìṣẹ́ elétò ìlera yìí tí wọ́n jẹ́ 30,300 èèyàn 33,000 health personnel gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé ẹ̀ fún ti àsìkò yìí wàyí náà ni wọ́n tún jẹ́ kó dìímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ èkó ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti gbójú agan wo àwọn abala èyí tí kò tíì ní ìkẹ́sẹ̀ járí tó múnádóko tó lórí ọ̀rọ̀ ti àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti elétò ìlera nípa owó náà tó ń ti nípa ìmọ̀ ṣe ìtọ́jú tó péye àti láti máa wo àwọn abala èyí tó ní ṣe pẹ̀lú ètò ìlera ní ìpínlẹ̀ èkó láti lè lànà fún àwọn tí ń ṣe dókítà tó jẹ́ ti onímọ̀ ìṣègùn òyìnbó ní orílẹ̀-èdè nàìjíríà ṣùgbọ́n tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ẹrù lọ sí àwọn orílẹ̀-èdè míì kí ilé kó lè máa wù wọ́n wá o láti padà sílé wá ṣe ojúṣe wọn tẹ̀síwájú ní ìpínlẹ̀ èkó. lórí ọ̀rọ̀ ti ètò ìlera náà ni ìròyìn èyí ti ń ṣàlàyé pé ààrẹ fún àwọn tí ń ṣe òṣìṣẹ́ èyí tó jẹ́ ti onímọ̀ ètò ìlera lóbìnrin iná ló ti fi ọ̀rọ̀ léde báyìí léyìí tó tún ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìlò ìtọ́jú fún àwọn obìnrin lóníranran lábẹ́ àkóso National Association of Nigerian Nurses and Midwives ẹni tí ń ṣe ààrẹ fún wọn báyìí Haruna Mamman wọ́n lòun ló ti fi gbé ta tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ipò tí àwọn tí ń ṣe òṣìṣẹ́ tó jẹ́ ti elétò ìlera lóbìnrin tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ na pápábora kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sáwọn orílẹ̀‐èdè tó kù wọ́n ló ti kọ sísọ báyìí tí ààrẹ ọ̀hún tó ń rí sí ọ̀rọ̀ ti àwọn tó jẹ́ ti òṣìṣẹ́ elétò ìlera lóbìnrin tó ń ti àwọn tí ń ṣe obìnrin tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́jú fáwọn obìnrin lóníranran iná ló ti fi ọ̀rọ̀ léde báyìí tẹ̀síwájú Haruna Mamman náà ló ṣe kìlọ̀kìlọ̀ wípé ìsọwọ́ tí àwọn tí ń ṣe òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lóbìnrin ọ̀hún tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí àwọn orílẹ̀‐èdè míì wọ́n ló ṣe ìdúnkokò sí orílẹ̀‐èdè Nàìjíríà gangan lápapọ̀ tí ó sì ń fi ọ̀rọ̀ ti ètò ìlera orílẹ̀‐èdè yìí sí abala èyí tí ń ṣe ẹgiyẹgi lásìkò yìí tí ò fi ẹsẹ̀ múlẹ̀ tó wàyí nígbà tí ìyá òun tó ń fi ọ̀rọ̀ léde ní ìlú Àbújá fún ti ayẹyẹ yìí tí ń ṣe ti ọdún àwọn òṣìṣẹ́ tó jẹ́ obìnrin ọ̀hún tí wọ́n ṣe lágbàáyé tọdún 2026 iná ló ti bẹ̀rẹ̀ sí ní palanti ẹnu báyìí wípé gẹ́gẹ́ bí ìwádìí èyí tí ọlọ́rin báyìí iná ni àwọn láǹfààní àti ṣe àyẹ̀wò yìí tó kúnná tó ń ti ìwádìí tó jinlẹ̀ dáadáa wípé kò dín ní àwọn tí ń ṣe òṣìṣẹ́ elétò ìlera lóbìnrin tí ń ṣe 1,000 lọ́nà 16
16,000 iná ni wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà tá a kọ́sọ́ lọ sí orílẹ̀-èdè United Kingdom ní ilé tí ń ṣe nú oṣù kejìlá ọdún 2025 látàrí wípé wọ́n tún wá bí kún ṣe dá a lọ síwájú. Ààrẹ ọ̀hún fún àwọn tí ń ṣe òṣèlétò ìlera lóbìnrin náà ló tún fi ọ̀rọ̀ léde wípé ipò tí àwọn ènìyàn yìí tí wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe iná lọ́fà tó fi jẹ́ pé ipò tí àwọn oríṣiríṣi abala tó jẹ́ ti ètò ìlera wà báyìí ó ṣe ìdúnkokò lọ́pọ̀lọpọ̀ mọ́ ètò ààbò àti ìtọ́jú tó péye pàápàá fún èròǹgbà tó ń ti àláfíà àwọn èèyàn láti lè rí iṣẹ́ ṣe. Ó wá rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n gbìyànjú tó ń ti àwọn tí ń ṣe lẹ́ẹ̀kan láti tètè wá iṣẹ́ tó ń ti àtúnṣe tó lọ́rìn ṣe sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ torí pé ó ń dúnkokò sí ọ̀rọ̀ ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà tí ò sì fini lọ́kàn balẹ̀ tó torí pé ó lè fa ìkùnà lẹ́ka ti ètò ìlera lórílẹ̀-èdè yìí. Ààrẹ gbòógì tó jẹ́ pàtàkì fún àwọn tí ń ṣe ti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò àwọn ọ̀nà tá à ń gbà láti kàn síra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ àkóso Association of Telecommunication Companies of Nigeria ATCON ẹni tí ń ṣe ààrẹ fún wọn báyìí tó ní Mokwere wọn lòun ló fọ̀rọ̀ léde tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀nà tó fi jẹ́ pé àwọn ojú òpó ó kù díẹ̀ káàtó tó sì jẹ́ pé àwọn ìlà tó jẹ́ ojú òpó táwọn èèyàn ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà ni ò fẹ́ ṣe bẹ́ẹ̀ kó dàbí ti tẹ́lẹ̀ mọ́ látàrí àwọn ìpèníjà kan èyí tí àwọn orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ ń kojú lásìkò yìí láti ìgbà tí ọdún yìí tó ti bẹ̀rẹ̀. Mokwere náà ló fi ọ̀rọ̀ léde tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wípé ìgbìyànjú ń ṣe bẹ́ẹ̀ ó ń lọ lọ́wọ́ báyìí o láti jẹ́ kó yé gbogbo àwọn ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ agbègbè tí ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbágìrì kí wọ́n sì tètè wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ ojú òpó èyí tí ìpèníjà dé bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí ló fi wọ́n lọ́kàn balẹ̀ wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n má jákàn o níbi ìkẹ́ wípé gbogbo ojú òpó yóò sì padà ṣe bẹ́ẹ̀ padà sípò lọ́nà tí yóò sì máa wúlò fún wọn tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ti ń lò ó látẹ̀yìnwá. Wàyí náà ni ó tún ṣàlàyé pé ìjọba àpapọ̀ làwọn ti ń láǹfààní àti kése báyìí tó ń ti àwọn ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni láti jígìrì tètè wá àtúnṣe ṣe sí ọ̀nà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi gbà máa ṣe bẹ́ẹ̀ jẹ ìgbádùn léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti ojúlà àti ojú òpó ní poko. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ti ètò òṣèlú ni mo kàn lù báyìí Àtíkù Abubakar ló ti láǹfààní àti ṣe ìdásí tó ń ti yọ sùtètè báyìí sí ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ikú ọ̀kan tí ń ṣe ara àwọn aṣojú-ṣòfin ní orílẹ̀‐èdè yìí tí ń ṣe olóògbé Honorable Abba Anas Adamu èyí tí wọ́n ní níṣe náà ni onítọ̀hún ló gbẹ̀mímì lákàtà àwọn tí ń ṣe jàǹdùkú tí wọ́n jí gbé o lẹ́yìn tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar sì bẹnu àtẹ́lurúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí lábẹ́ àkóso ìjọba tó wà níta báyìí tí ń ṣe ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé ọ̀rọ̀ wípé Àdàmú náà ni ìròyìn gbé láwọn àsìkò kan rí pé àwọn tí ń ṣe jàǹdùkú báńdíìtì ọ̀hún iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ ní pápámọ́ra o ní agbègbè tí ń ṣe òpópónà Kaduna sí ìlú Àbújá ní ọjọ́ kẹta inú oṣù karùn-ún ọdún 2026 tí wọ́n sì ní lẹ́yìn ìgbà tó ti lò bí àìmọye ọjọ́ díẹ̀ lákàtà àwọn tí ń ṣe jàǹdùkú ọ̀hún ní ẹlẹ́mìí bá gbà á sí àkàtà àwọn tí ń ṣe jàǹdùkú ọ̀hún pẹ̀lú ìgbìyànjú tí àwọn tí ń ṣe ẹbí olóògbé ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbè láti rí dájú pé wọ́n ṣe ìgbàsílẹ̀ olóògbé ọ̀hún tó ń ṣe Honorable Abba Anas Adamu. Àtíkù ló wáá fi ọ̀rọ̀ léde tó sì ṣàlàyé nípa ọ̀rọ̀ tó fi léde lẹ́ka ti àwọn tí ń bá gbóhùn sáfẹ́fẹ́ ẹni tí ń ṣe Frank Shaibu iná ló ṣàlàyé pé ipò tí àìlétò ààbò tó wà báyìí lábẹ́ àkóso ìjọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ó kọ sísọ tó sì jẹ́ pé ó ń fi ojoojúmọ́ mú oríṣiríṣi àwọn tí kò dùn mọ́ nínú wá. Wọ́n ṣàlàyé pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Àtíkù bó ṣe sọ wọ́n ló jẹ́ nǹkan pàtó tó jẹ́ wípé ó sọ ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà báyìí látàrí bí oríṣiríṣi àwọn nǹkan tó kù díẹ̀ káàtó bó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
ọ̀rọ̀ ti ètò yìí ti ń ṣe ti òṣèlú náà ni mo tún láǹfààní àti múròyìn kan tó ń ṣàlàyé báyìí wípé mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ti ètò agbára tẹ́lẹ̀ alákòóso àgbà ọ̀hún Adébáyọ̀ Adélabú wọ́lò náà ló ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ kanlẹ̀ kí ìpẹ̀jẹ́ báyìí wípé òun ti ṣetán o láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ti All Progressive Congress ẹgbẹ́ onígbàálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ètò ìdìbò gbogbogbò tí ń bọ̀ lọ́dún 2027. Adélabú nígbà tó ń fi ọ̀rọ̀ léde ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ kan ilẹ̀kẹ̀ ìpẹ̀jẹ́ báyìí wípé òun fọwọ́ sọ̀yà wípé lásìkò tóun bá gba àga tàbí tí Elédùmarè bá láǹfààní láti gbóhùn dé ipò gómìnà ọ̀hún tí ń ṣe ti ìlú Ọ̀yọ́ òun ti ṣetán láti ṣe àtúntò ètò ọrọ̀ ajé tìlú Ọ̀yọ́ báyìí o tó ń ti ìmúdánilójú wípé òun ó pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu. Níbi ọ̀rọ̀ tó fi léde náà ni alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ètò agbára tẹ́lẹ̀ ọ̀hún ló ti jẹ́ kó dìímọ̀ wípé eléyìí gan tún ni ìbẹ̀rẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú àtúntò ní àwọn oríṣiríṣi agbègbè kágbègbè lẹ́ka ti ibi tó yẹ kí àwọn tò nílùú Ọ̀yọ́ láti ti gba Ọ̀yọ́ ní ọ̀nà tó yẹ kí ìtẹ̀síwájú tó ń ti ìlọsíwájú àti ohun mèremère tó yẹ kó mọ̀ débà tó ń ti àwọn èèyàn tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àtíkù sọ náà ni pé ìdàgbàsókè ọ̀hún iná ni àwọn láǹfààní àti so ní àsorọ̀ tó ń ti èyí tí wọ́n ní Ọ̀yọ́ tó ṣe bẹ́ẹ̀ di àtúnbí ìyẹn Ọ̀yọ́ rebirth agenda gẹ́gẹ́ bí ó ti fi léde báyìí pé láti ẹsẹ̀ kúkú náà làwọn sì ti mọ láǹfààní àti ṣiṣẹ́ bọ̀ láti tẹ̀síwájú ìdàgbàsókè èyí tóun ní lọ́kàn láti ṣe lórí ọ̀rọ̀ ti ètò ààbò àtoríṣiríṣi nǹkan tí Ọ̀yọ́ nílò lásìkò tóun ń díje dupò gẹ́gẹ́ bí gómìnà lọ́wọ́. ìròyìn ilẹ̀ òkèrè fún ti àsìkò yìí náà ni ó ṣàlàyé wípé ẹnìkan tí ń ṣe Yoweri Museveni náà ni wọ́n ti ṣe ìbúra fún báyìí gẹ́gẹ́ bí ààrẹ èyí tí ń lò ti sáà keje lọ́wọ́ báyìí látàrí ìbúra yìí tí wọ́n ṣe fún un ní kòpẹ́kòpẹ́ yìí gẹ́gẹ́ bí ààrẹ ti orílẹ̀-èdè Uganda èyí tí wọ́n sì ní àkókò tí wọ́n ṣe ìbúra fún un lágbègbè tí wọ́n pè ní Kampala iná ni ìbúra fún ọ̀hún ló ti wáyé ní ètò ìdìbò tó ṣe bẹ́ẹ̀ tó wáyé ní ọjọ́ kìíní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Wọ́n ní bí ìròyìn ṣe ṣàlàyé ló ń jẹ́ kó dímọ̀ pé Museveni iná ló jáwé olúborí o pẹ̀lú ìdá tí ń ṣe 69 ó lé ẹ̀sùn díẹ̀ sókè tó sì jẹ́ pé ó láǹfààní àti jáwé olúborí tó ń ti ẹni tí wọ́n jọ fi igagbága èyí tí wọ́n ṣàlàyé wípé Bobby Wine lórúkọ tonítọ̀hún ẹni ọjọ́ orí 43 tí wọ́n sì ní òun ní eléyìí tí ń ṣe ìdá 24 ó lé sókè díẹ̀ gẹ́gẹ́ bí ìfigagbága tó ń ti ètò ìdìbò yìí tí ó ṣe bẹ́ẹ̀ tó wáyé. Wọ́n ní ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ẹni tí ń ṣe ọjọ́ orí 81 tí ń ṣe Yoweri Museveni iná ló jáwé olúborí o tí wọ́n sì ṣe ìbúra fún pé kó máa ṣe ìgbà rẹ̀ lọ gẹ́gẹ́ bí ààrẹ ti orílẹ̀-èdè Uganda lásìkò yìí. Àkótán ìròyìn náà ló ń wá sí òpin fún tìrọ̀lẹ́ òní láti ìkànnì Adámimógo 93.1 FM ṣùgbọ́n kó tó di pé àdágbére fúnra wa kúlẹ̀kúlẹ̀ fún ti ìrọ̀lẹ́ òní ẹ já mú àwọn kókó ọ̀hún lẹ́ẹ̀kan sí i. àmọ́ wá sétí gbọ́yìn pé ìjọba ìpínlẹ̀ Èkó sún àtúnṣe afárá Èkó síwájú di ọjọ́ 19 inú oṣù karùn-ún ọdún yìí. bẹ́ẹ̀ ni mo kà á sí létí nírọ̀lẹ́ yìí wípé ilé ẹjọ́ gba àkọsílẹ̀ àwọn adìtẹ̀gbà ìjọba tọ́wọ́ òfin bà gẹ́gẹ́ bí àfihàn tí wọ́n ṣe nílé ẹjọ́. ìjọba ìpínlẹ̀ Borno ṣe ìdánilójú wípé àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ di àtúnbí ò ní gbé ohun ìjà ìṣekúpani mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ìbúra fún wọn pẹ̀lú Kùránì. àkótán ìròyìn náà ló ń wá sí òpin tó di wá pé nírọ̀lẹ́ òní láti ìkànnì Adámimógo 93.1 FM Oge Mark náà ló kóròyìn tìrọ̀lẹ́ ìjọ Ọláolúwa Abímbọ́lá lórúkọ tèmi tí mo ka ìròyìn náà sétígbọ̀nyìn fún tìrọ̀lẹ́ òní kẹ́ ní ọjọ́ rere o
ẹ má gbàgbé pé àwọn ètò wa ń tẹ̀síwájú níkànnì àdámímọ́gò 93.1 FM ẹ ṣeun ò tẹ̀yìn wá láàyò ẹ ṣe ń tẹ̀ ń tẹ́tí gbọ́ wa.